Ogo laso ileke oba gbogbo agbalaye oba to ni won oba to mo wa oba to mo gbogbo to si le iso gbogbo aki ari iritan apepetan awowo tan oba lana oba loni oba titi aye ai ni pekun ori clever net radio na la wa yi gbogbo yi ti wo wa ka kiri gbere agbalaye ti de sori talk show eto baba eto ibe na la tun ti jo ma yan na ta jo ma so nipa pataki adura the importance of prayer. Emi ni koko ni mo wa lori eto yi kasimu ijebu omo yo ni wosi ni di arere lajo wa loju opo yi ta jo po po ta jo mi po ta jo mu wa seti igbo yin ti e fi ngbo wa kaakiri orego merin agba laye ire ayo atalafia ko baba yin pe oju ki tojo oju oni ti yin ibaje ayo ni tupa yin e ni subudan baba no e ba nka won eyan wa ti ngbo wa kaakiri orego merin agba laye e seun e ku ojumo ni gbogbo bi ki ti e ba ti ngbo wa ni ori ikanni ti a wa yi oruko temi oyi pada Kazim Adewale Rahim le mi je ti gbogbo eyan mo si Kazim Jebu omo yi oniwosiwosi ni idi are re omo Jebu siwo le mi emi lo omo elele la siwo to fi beru to fi omo to fi bi olori laafin omo peto adu omo peto aramasa eni ti o mara ko fowo kan wo boyo njo ni bi ojo ni o omo elele la siwo to fi beru to fi bomo n to je kira mi lele ba ni pe ife gba fine lowo oga mi ni tori ti mba ti ki owo asale jeje bi eli ti o ri obirin ri bi ogun bi ogbo be le baba o oga mi o file mi tori e se o baba ojo ni tiyin omo asale jeje bi eli ti o ro obirin ri bi ogun bi ogbo o n be le baba won. For those of you that you are listening to us all over the world, this is Cleverness Radio. We are coming to you live from Pretoria, South Africa. My name is Dare Olusan and I'm with my own person, Kasib Rahim. We'll be giving you raw on this show. We have a lot of things that is packed on this show for you. You just stay tuned, make sure you share it. You can also subscribe and also sign up on today's Cleverness Radio. We are here live from Pretoria, South Africa. Anything go ale Yoruba eh aya sai lo abala beni to ropolopo ni ngbo wa kaakiri gbo eri agba nla yo pon wa ti sun ati wa ati ku obi ta wa lana ibi te ru pa wa lana ati kuro nbe o eyin te ba lo nduro si ori Facebook te ni ti wa lori Facebook duro pe o ati ko lori Facebook opon ti sun bayi e ma lo sori Cleverness Radio ibe na let ma gbo ebe let ma ri wa ibe let ma gbo awon ta nso na pelu laye jo na mo ni pe ero asoro mo gbe si radio laye sin radio ti ngbesi o ngbesi radio gogo fun ara re to ba se nsoro o ngbesi ohun na tun fun yan pada lesi be nsoro nle yin radio si mo fun yin lesi pada no mo dayin lo ibajo oni bayin ti mo wa e ni sugar no gba yo ni bori yin gege bi ta popolopo nkan be lori eto yi ohun ta yan na lo se yi o na ni pataki adua awon obo ntarigi ti won mo nipa ti fun tedo ka gbadua ti won si mo nu olohun awon na lati lo pe lati lo pe ta ti lo gbe wa sori eto yi ta jo ma popo ta jo ma lepo ta jo ma jipo lori eto sugar ka to wole si abala kokun eto yi baba ki leyin ri nipa pataki adua. Adua se pataki o kan je pe awa yo awa omo eda adamo ai fe ni suru ni adua n gba se ri teyan ba n gba adua ipo olohun mo fe lowo tolohun ba ri pe to ba lowo lasiko to wa yo ni pe ku o olohun wa ni tete fun olowo yo wa ma fi jije mimu oni won o sa mo ri je o mo ri mu bi oni po nkankan ti wala ba fe sele yo mo asiri o mo bo die die ti wala kan ba fe sele yo mo yonu e iwo si wa ma ro pe adura mi o gba adura e n gba amo eyan to ji laaro to lo bi ise ti won o pada dele ti won o si de bi ise iwo lo obo adura gba na nu ara gbugba adura se pataki ti won ba fe ku ole ku gbadura to ba fe sina moto re gbadura to ba ti de bi to n lo gbadura ko dupe. To ba tun wa de lale gbadura ko tun dupe.
tori pe olohun oba ara ko n dupe ara adua ni o tori pe olohun ti so pe to ba tin dupe kan ohun si mo se mi fun o eledua oba anu oba olori ofe o na ni olorun tin gbadura o n lo ba gbogbo agba nla aye oro re so wi pe ni odo re ni gbogbo eniyan bo wa iwo olorun tin gbo adura o lo n gbadura o n gbadura re o iwo lo ro pe ko gbadura lokan re o n ro po olorun o gbadura olorun gbadura o wi po olorun pa omo o ji o laaro yi bi gbadura ni o awon ti o ji loni ki lo ro pe ko lo fe kan se ke je pe won madura gba ke se pe tori pe ese won po sugbon tori pe ora anu atori ofe gba ohun ta mo jona lori eto yi ni ojo oni na na agbe sheik Idris Yusuf ore lo pe wole soju opo ti ajoba foro jomi toru oro nipa ipataki adura ti won si ma na nbe fan eyan wa kile ni mo nipa adura atijo be lojo ana eyan si so fun wa pe e gbadun won e si gbadun awon kan tan so won na la fi gbun wa lori eto yi loni opolopo iseju na la fun won lori eto yi loni ti won fi le ba yin soro ni ekun rere nimo ata se npinu lati gbe won wole eje ka je keto ko ba se kini ko ba tesi waju baba loju ana ninu awon oro ti o seyo ninu awon kan ti agbeyewo nipa oro adura awon kan je ko yiwa wi pe idi re ti opolopo fi gbadura loni tadura o gba mo oni pe ise owo wa be ni ese po ese o ti poju sele lomi yo ni igba temi o payan emi o dese ibi to ri to ti daniel ni ti fe da to ti lo fe nu ba je nko ti o ti pasaye ara ese na nu en to e ko sanu to sanu e se wahala o ti de o ti dese na nu abi ko ti mo so ye yi baba eni ibi to ye o ti ri pe eni won fe gba si se nbi kini kan o si de be o si fe nu ba beje se ri pe o ti dese o ti pati eje o ti pati eje omo lomo iwo si gbadura nu le e pe ki to mo ti e da ese ni o je ka dua wa gba mo ese elomi awon baba baba e lo ti se nkan bukule to n wa ti ohun wa je iya e leni yo wa gbadua tori e no so ma so pe egun idile ese elese olorun ma fi bi wa mi ase edware ami ase edware agbara edware egun idile ese elese ko ni ran lori titi alahu ami gbogbo eyin ti n gbo wa ni gbogbo ilu ni gbogbo ile ni gbogbo orilẹ ni gbogbo tọwọja eto yi n jade patapata elepe wa sori ẹrọ ibarisoro +27787033584 ẹjẹ ajọ sọ ẹjẹ ajọ ṣe ajọṣe wa naa ni ajeji ọwọ kan ko le gbẹrun deri ọpọlọpọ nkan la ni fun yin lori eto yi a ma mu abala ọjọ ana fun yin a si ma mu abala ko mu okun nibi lati ma yọ ko mu okun ninu awọn ọrọ awọn yoruba lati taba yo jade fun yin a si tun ma mu abala oju awọ iwe iroyin wa fun yin naa pẹlu abala ibi ta gbagba won le se lala won loko kekeke na laruge o na wa loju opo yin je ba fe ka fiti wa ka fi pe ti laruge e ma bo loju opo yin oju opo yin kan na nibi ti a ti le gbe yin laruge lati so ise yin de nla awa na ni awolawo kulumo eledua lo gbo akale olohun oba laduro si oba gbogbo agba nla yi oba to ni oba to mo wa oba to mo ntaje oba to mo ntada oba to mo bere oba to mo lawa oba to mo na wa oba kiki ogo oba kiki ola oba kiki agbara okiki ise baye oba to ti wa kaye ko to oba to mo wa nigba ta yo ni simo o lo olohun o ni bere o lo pin o nla na o lo olomo olomo mi olalamo to mo wa olomo bere wa olomo kun olomo ojo wa olomo igba wa olomo ntaje olomo ntada o na ni oba tin gbe ni nka oba tin so ni na yoro re so pe iranlo ko ti la orun tabi iwo orun wa bi ko se lati odo olorun oba to da eyan oba to mo eyan oba to mo bere eyan oba to mo pe eyan oba to ma sire eyan oba to ni kokoro ojo lowo oba to nsi tin ti ti o se to le bere pe kide to bi se e wo bo se wa se o se awon kan awon ko mo sun lowo bayi awon kan ti ji ase olorun awon kan ti n lo irole awon kan ti n pari ise o wa se gbogbo e o ti wa se leto oba to gbon ninu oye re oba to gbon ninu imo re oba to mo gbogbo nkan to si le se gbogbo nkan o na la fogo fiyin fola fun lori eto yi ni gbogbo ilu ni gbogbo orilẹ ni gbogbo tọwọ da eto yi n jade la kiyin akiyin tẹsọ akiyin tologun eku boju ọjọ seri eku ifọmọniyan se akiyin ile ibadan eku ojumọ loni eyin naa ni ọmọ ibadan o ma joro sun ibi ole ti n jare oni nkan iwo naa si agbe ibẹ ohun eku ojumọ akiyin anayin lọ ọgọ ẹnu aki láwọn ìlú aki láwọn ìletò aki ní gbogbo ibi tí ọwọ́jà ètò ń jáde aki gbogbo orí adé aki gbogbo àwọn bàbá aki baálẹ̀ akolóye kára ó lé òun náà ni wọ́n ń kí àwọn orí adé ẹkọ àti ọ̀làǹkìrà ẹni tó ọjọ́ bá ti pẹ́ aki yín ànà yín lọ́gọ̀ọ́ ẹnu lónìí alárèé ó jẹ̀gbá nǹkan ó gbé kankanu
lori eto yi eye sa wa nkan jukunde abi ke jukunde nkan ke ma ba wa bo lori eto ke je ka jose ajose wa ni ko si ni baje lagbara eto are oju ki itojo oju oni te ti wo ibaje ayo ni ba ye ta ba fe po wole ene po wole sori ago yi ke je ka jo wo ke je ka jose ke ba wa soro lori pataki adura ati ki na awon kan ti o nse idena fun adura eda omo niyan o na ni a ma gbe wole ta si ma soro nipa re lori eto yi ati gbopolopo awon onimo ti won loye ti won nimo nipa ka soro nipa adura awon na lati kojo ta ma gbe wa fun yin lori eto yi opolopo nkan se nbe lori eto yi lati sin yi titi di ororo ola opolopo nkan nbe lori eto yi ti a ma mu wa fun yin a ri seyi ki gbe wole sugbon ati soro ko to di pe awole sori eto boya oju opo won o da pe o se apa kan jamo sugbon ta ba do gbe wole a gbe won leti awa ati won yo jo soro lori eto yi oju ki itojo oju oni te tin tele wa eti wo wa eyin tin ba wa lo lori eto yi oju oni tin baba e je atara sasaka lo sinu abala ojo hun ana kini tari gbo lori abala ojo hun e seun abala ojo hun ana se lana mo soro lori ori ade bi pe ori ade wa o si wa ndi nton fa ya bayi laye atijo oba lo ni le lo loko lo lona lo ni gbogbo nkan oba ni mo bo se ntolu le wa lori ta ti gbogbo olu si tuba to ntuse ni ojo eni nti mo fe ba won eyan wa so ni nipa laye atijo onikaluku o mo idile to ti wa o won mo idile to ti wa omo to wa lati dile oloye to wa lati dile oba ko ni lo ja si balogun omo to wa lati dile balogun ko ni lo ja si yotun ṣùgbọ́n láyé òde òní tó kó bá ṣáti wà kò sí òye tí àwọn èèyàn ò lè jẹ tó kó bá wà tẹni tó bá ti lówó lọ́wọ́ tó bá ti ní kíní kan kò fẹ́ mọ̀ bóyá balógun náà ń jẹ́ ńlé wọn kò fẹ́ mọ̀ bóyá balógun náà ń jẹ́ ńlé wọn bóyá balógun náà ń jẹ́ ńlé wọn bóyá kíní kan náà ń jẹ́ ńlé wọn ó ṣáà kan gbọ̀n pé òun lówó lọ́wọ́ òun ó jẹ òun ó jẹ oyè òun fẹ́ ṣe kí nìkan yóò wà lọ mọ jà sí nǹkan tí ò kàn oyè tí ò kàn ló lọ ń jà sí torí ẹ̀ ló fi jẹ́ pé mo kàn ro látàná ni wípé torí ẹ̀ ó dà pé torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn tó ń fi joyè yìí wọ́n wà mọ́ yàn jẹ nígbà tó bá ti dórí oyè tán wọ́n wà máa sọ fún bí ó ṣe rìn tó ń bá sì wá fẹ́ yarí pé bàbá kò sí ẹ̀ẹ́dẹ̀ mọ́ dàbí bíbó yóò bá di wàhálà láyé àtijọ́ tọ́ bá ti sọ béèrè lọ́wọ́ ọfá atọ́nà ní fáláyé àtijọ́ tọ́ bá ti béèrè lọ́wọ́ ọfá pé ta ni ó yẹ kó jẹ oyè báyìí o yóò sì ní lágbájá ni nílùú bòmíìsì rèé ó ti ní bọ́ ṣe ń tò láti báálé ló ti bọ́ síbì kan ló ti bọ́ síbì kan ni ó dòsì ni ó dọ̀tún ni ó wá di ọba gangan kábíyèsí ṣùgbọ́n ní ìsìn wọn ò fi nǹkan kan tò mọ́jú owó tó bá ṣá ti lówó lọ́wọ́ ó joyè kí ló dé tó fi wá dàmú lùmọ́ láláyé èdè òní láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀ wípé láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ láyé òde òní gbogbo ẹ ti polúkú murusu àti ń gbọ́mọ bàfọ́sùn ẹni tí balógun náà ń jẹ́ ńlé wọn àti fi ń jọba ẹni tí wọn ò tiẹ̀ ń jọ ìrara ńlé wọn torí pé ó ti lówó lọ́wọ́ àti fi ń jẹ nǹkan tí ò yẹ kó jẹ àwọn oyè kan wà ńlẹ̀ yorùbá láyé àtijọ́ tó jẹ́ pé jagunjagun nìkan ló lè jẹ́ jagunjagun nìkan ni ó jẹ ẹni tó bá ti lójú ogun tó bá ti dé wọn fi ń da lọ́la ni ṣùgbọ́n ní ìsìn ẹni tí ò tiẹ̀ gbé bọ̀ rí tí ò mọ bó ṣe rí wá láti lówó lọ ìwọ wà fi jẹ nǹkan tó wá wúwọ̀ ṣáà ni tó yẹ ó rí bẹ́ẹ̀ ni a sì nílùú òtò ìlú òtùbà ìlú òtùṣẹ bó nílùú ti fẹ́ tò ló ti fẹ́ túbà tó ṣiṣẹ́ ṣáà tó bó ṣe ti rí ni bàbá àbí nǹkan tí mo sọ òye yìí ọ̀rọ̀ yín yé mi èyí náà ló sì wá mú kò mú òkun tò ní jáde wípé ìdàlú ni ìṣèlú ẹ ṣeun ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ nǹkan tí ń jẹ́ ìṣèlú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n tó ń jẹ́ ìdàlú àwọn tá à ń pè ní olóṣèlú olóṣèlú láyé òde òní ká ní wọ́n mọ̀ tó mọ òṣèlú ni òṣèlú ò bá níyì láyé òde òní ju bó ṣe rí láyé àná lọ ṣùgbọ́n torí wípé ó ń pera wọn lólóṣèlú ṣùgbọ́n ọ̀jẹ̀lú ni wọ́n ìdàlú níṣèlú bá a ti láwàyé ńlá rí tá a bá tẹ̀lé àṣà àti ìṣe ó náà lè mú jáde nínú abala ọjọ́ àná wípé láyé ọjọ́ àná ṣe ni wọ́n ń fi
oye to ben ti won fi imo to ben ti won bo eledua soro ti won ba ile soro ti won ba ifa soro ti fa ndar ti ndari won pe bayi ni e se o bayi ni e se o si yan eyan gidi fun won gidi fun won sugbon laye odi oni o ti di pe e n ba ti lowo lowo o na ni de bi o da ko da won sa gbe fun na ni idalu ilu si ti je ka mo wi pe te nde ba fe dori gori oye yo e be lowo eledua abi ke be lowo ofa abi ke be lowo opele awon alawo kura won jo won bere pe se en ta fe da de ile lori e ton ti e je ko ye wa pe o la won ilu kan to je wi pe ti won ba fe nti o to sori oye ade oni wonu ori re to ba ti e fe wo ti pa ti pa ori ni o fo yo pa yo ku ni ori ni o fo ku ti kini ba ti le kori e ta je ba fi le wo ori e to ba de bi ori e lasan ori ni o fo ku opolopo awon ilu lo wa be to je wi pe ade nta pe ni ade o je ohun to lagbara ni ile karo ojire ade o si nse nti won gbe lo omode lori e wa ri loni pe opolopo eyan ti o ye kan gba dede lori na n gba dede lori ton wa nso ipo ade ipo ola ipo oba ti won wa nso dira rada ohun lo fa to fi je pe gbogbo awon eyan ton la won fi joba yi na ni gbeyin gbeyin rada rada na wa nse won se nkan dada oba oba alade to ye ko ma wari fun gomina ton di boyo ton di iboyan gomina lasan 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 ni wa mo joba alade yo wa mo da oba ala oba alade lamu mo ranti ilu kan ti gomina gomina ilu n fe se o fe se mona mona pelu kabiyesi ilu na o ngo mo tori pe ni ilu na o leto o ni bo se se o le kan dide ko ni wo gomina ko lo fe se ba kan en tun je pe lati bale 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 ile won lo ti di lo ti dide lo di kini kan lo di gba lo da lo dotun lo dosi eh lo di osi lo dotun lo wa se wa di kabiyesi iwo wa ni eh kini kan iwo ko lo fi je gomina kan lo fi ru baba n je won to ni eto lo won ni itose lo loyo itose won to lera won ni ko to di po debi o de o le wa yo sugbon iwo to je pe gomina lo fi o je ko si tose ko si nkan kan ko si pe won won ye kini kan wo won ye gba wo gomina wa yo ni yo iyo jiga cha wa le ba gomina wi ngbo je pe o lo fi be o lo fi be ijoba lo fi be sugbon ilu ti jobo o fi won joba ko si ilu ko si ijoba to le yo oba oba alade ilu na to le yo ko lo to le yo fu lo tori pe o ti ni bo se se itose lo loyo tori e ni baba kan soro ni ose to lo oni oni eja pada se si aro eja pada se si aro ese aro yi lo le mu gbogbo nkan tuba ko tuse mo tun wa ro awon baba wa na kon ma wo tawon gomina yi awon loselu iba ti dodo won kon ma wo owo owo won o to oro ni kon ba won so tori pe te ba wo owo owo won te ti gbowo lowo won e ti je dodo nu baba e ni le so dodo abe mo ni be ni bo se e to ba ti je dodo ko ni le so dodo bi yo ba se pe nu to ba ti le je dodo o ni le so dodo ti won ba si le fun o ni gangan to ba mo ran ti oloye gani fa yi mi ko lo ba ori ti ko lo ba ko pe o so won ko gomina kan o ko eran lo le e pe ko fi se le ya gani fa yi lohun o fe o pe gbo awon niroyin oni ko wa wo eran ton ko wa o lohun o fe o won o fe eran won tori e lo fi le sododo tori e lo fi le soro e ri pe to fi ku o n ja fe to me eyan na ni ka pe gbo nkan ton fun lo n gba ni ko ni le soro mo ko ni le soro yo kan wo na ni gbo ton ma ti ri na ni because tori pe o ti bi ton o ti gba kan lowo e seun o ti gba kan lowo ko ni le soro mo tori e ti a fi tomo lu abi se gbo nkan ta ba nse awon lo se lu yi ton ba ti mu wo wa e ma gbowo lowo won e ba won so to oro kan ba won so to oro to oro opolopo eyan le sire to je pe tori atenuje tori nkan ti won je tori akun je o ti so won deru o n lo fa ibi ta wa le ni baba to da soko ana o n lo fa awon baba wa yi na ni awon baba wa yi na ni
kon ro tawa kon ro tawa mo kekeki ta bo le yi won kan sere agba oni e sere o tori arise larika mo ka ninu foran kan titi to wole kabiyesi o da won si gbe Rolls Royce lo ba kabiyesi ni o si gba e dakun titi to lati titi de lo kabiyesi ẹnì kan ti wà lójú òpó yìí ẹjẹ́ agbára tọ̀dọ̀ wọn káàkiri orí pẹ́ẹ́rẹ́ àgbáláyé nàná ti ń gbọ́ wa bábá ẹ̀ka bọ̀ sórí ètò ìfọ̀ dọ́sọ̀ fídíò àti àlísítì tó rọ́s this is one of us all the way from Lagos. Good morning sir, how are you sir? Good morning. You're welcome to the show. This is talk show on our new line. I believe that you are enjoying us out there. Yeah, now we are having fun with your station and we are grateful for the role that you guys are doing in South Africa representing Nigeria as well. Thank you and God bless you. We are discussing a very important issue here about importance of prayer. A lot of people today spend time telling themselves they go to mountains to pray. A lot of people pray today, but it seems that the prayer is not answered. And people ask a lot of questions that it's like God is not answering prayer anymore. I know you and I know what prayer have done in your life. And I know the great things that God is still doing in your life. Sir, can you please put some light on it? What is the importance of prayer? Prayer is very important. It is a communication between man and his God. God did not create human beings and dump them on the planet. He drove them here so that they can be in constant communication with him. He checks back to the people that he created. Every time you hear from them how they are doing, you want to know their state of mind, you want to know how they are faring, you want to know their been experienced, they are working in prayer, everything about they want to know. That's why God established that channel. That link, that network is called prayer link. It's called prayer network. It's called prayer channel. So that is the only channel by which a man can reach his God. Anybody that is disconnected from his maker is in danger. So prayer is very important. If a man wants to be in line, there's no thing that a man will receive on earth without being given from heaven. And to get it, you have to be in contact with heaven. And the word of God says that there's no one who will go to the Father. That means there's nobody who wants to see God except he passed through Jesus Christ. And that Jesus Christ is the only thing given to man to ask whatever you want to ask from God. That's why we all pray in Jesus' name as Christians. And we are not the only one who is praying. There are a lot of people. I used to tell people on my presentation that there is no unbeliever anywhere in the world. The word unbeliever does not exist. Everybody believes in something. Christians, we believe in God. That's why we talk to him from time to time. So the fact that somebody is somewhere, he don't believe in our God, does not mean that he doesn't believe in somebody or something else. And that person, he talks to him in form of prayer and he gets results from him. We just know as Christians that our own God is the best. He's the owner of everything. He has more. That's why we pray to him. So prayer is very, very important. What is the next question, sir? So, sorry, can I ask you one question, sir? Hello? Go ahead. Yeah, thank you very much. Then, why are we praying? Then, people think our prayer is not answered. Why? What caused it? Yes. Your prayer cannot be answered if you refuse to take steps. What the word of God says is that the Lord orders the step of the righteous. He orders the step of the righteous. A step that must be ordered must be moving. Many righteous people are in the world, they are not taking that step. They just stand on the spot. After they finish diving, after they came back from UOP, after they have fasted, they just stand still in their room and waiting for more magician to bring the result. The Lord wants you to take a step of faith, launch out, and go and start that something. That's why
prayer had not been answered because people refused to take that step. I used to tell people that anytime you open your mouth to pray to God, you're actually shooting yourself in the leg. You're actually telling God that you are ready to move. You want to buy a car and you are praying to God that, Lord, I need a car. What you are telling God that is that I am ready to walk with you to making this car available. And after you have said that prayer, in whatever form you have said it, go out there and start gathering resources, information on how that car can be achieved. You need to get a job, you need to apply, get a job also. There's a way you must appear, there's a way you must dress. There are things that you must get in order to be fit for the job that you are applying for. God is not a list God, he's a God of excellence. The one who answers prayer does not condone listlessness. So you also must play your part while he plays his part. The book of Matthew chapter 7 verse 7 says, ask and it shall be given. The word ask there, in actual context of it is ask, keep asking until your joy or your prayer is answered. That means you don't just ask and keep quiet. You continue to ask. Many of us give up when we have prayed for a little while and we don't see results coming. We just put our hand and we condemn God and say, God did not answer prayer. There's a place of patience in praying to God. God expects you to wait. And the reason is that many of us are asking God for what we want, but not what we need. There is a difference between need and the want. God, want is something that is futuristic, something that you are hoping to become, something that you are hoping to get. But your need is now, is instant, is what you require now to be ongoing, to settle some bills. You need. I know you want a house for yourself, and you cannot afford it. That means you need an apartment to put your head. A room apartment is a 2-bedroom second. That's what you need now. But many will leave the room apartment to ask God. You'll be asking God for a mansion, a house. It is not yet that that's the one. That's futuristic. So this is another reason why prayers are not being answered. People want and know what they need. God wants you to take it one step at a time. Can I tell you something? God that we are talking about who answers prayer is the one who created this earth. The Bible says he created heaven and earth. How many days? Six days, sir. And he rested the seventh day. I know this God very well. It's possible for God to open his mouth in one second. Let there be no word, and the whole world will appear. And all of us will start living in it. But he did not do that. He said, I am going to start from day one. So he recruited workers. He called them, said, guys, we have a world to create. Sir, we want to set up in this called earth. Sorry to cut you short there. To balance the equation, yes, I know you are listening to us. Yes. I want you to stay online. This is going to be a kind of debate issue. So I want you to stay online where you are. Just pause there. Don't get away. Pause on where you are. I just want to bring somebody in also to share his own light towards the prayer. Then we can come back to you. Then we can also continue with this conversation. But you stay online. Continue listening to us. Stay online. Your discussion is still on with us. We still have it. Just stay online. We will get back to you now. Let's quickly check with this. Thank you so much for those of you that you are listening to. Let's quickly check what is going on from Sheikh. Let's hear from him. What does he have for us when we're talking about prayer? Because it's very important that we understand why we pray. Yeah. Because yeah. A lot of people pray today. Their prayer is not answered because they were asking wrong thing. And some people pray today, their prayer delayed. But they don't want to wait for it. Baba ti wa loju opo ibaje oni baye lagbara edubare oju oni tiyin ati je ati boye ledo ni fisi bi to ni gura e ka bo sori eto on ta yan na ni pataki adura important of prayer. But you do me a favor, you can mix the language. You are allowed, you are permitted to mix the language. Welcome to the show, sir. Importance of prayer. So, maybe see as a sort of land, no, the part more,
hours of prayer. Ona ni bi aso ni bi afi hone pa ona bi wa pa oru maria. Ema bi no to be oju oni koni e pa. Pa mi lu ju oni ema bi no. Kosi wa la. Awon nkan ti aso ni ano ohun na ni bi ki la won I want to go to the house. Ani ni da pa lenu baba to bi e ni adabu bi e njo ti omo wa ti gba adura re mo bi re mo eh njo la ni omo ye o ti ton ni pa me to ni inu le ni iya ati baba ti ninu ara omo ye an gbo yo baba a wa pelu ye gidi mo wa pelu a gbo yin ninu ara ni awon obi wa won gbe ninu ara awe ye gogo bi kibi ta ran lo laye to te ba ti ri ninu obi to bi o ba ti sagun asin e mo wa la ti gbe baye ina won wa laye ku o si laye adu awon olufun wa pelu omo eye so I'm going to go to the next one. A gbọdọ ṣe bí kan tó jẹ pé inú wọn máa wọn fi lè máa ṣàkúrà fún wa. Nínú àwọn tí ó tún ṣe pàtàkì nínú àdúrà òun náà ni àwọn tó jẹ pé wọn jẹ bí àwọn aláṣùmọ wa. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe máa wà láyé pé òun ni máa ní environment tí yẹn ń gbé. In your environment, you need a that is around you to pray for you. Nígbà tí àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ rẹ tí wọ́n ti rí ẹgbẹ́ bí ìyẹn burúkú bẹ́ẹ̀ olórí burúkú ni wọn ò ní ọjọ́ kan tó lè fi ṣàdúrà fún ẹ. Níbi àbáyá ọ̀rẹ́ àbáwọn aláṣùmọ̀ ẹ àbáwọn tó ìjọ ń ṣiṣẹ́ papọ̀ wọn ò lágbára kan máa ṣe fún ẹ nínú òbí ayé ẹ níbi kọ́nà ìjẹ́ kò ní lọ́síwájú ojoojúmọ́ wọn kan wú ẹ gẹ́gẹ́ bíi bẹ́ẹ̀ tó bá padà yáwó aṣubú ni látara kiri látara ìwà tó ń. Àwọn ọ̀nà tí wọ́n ti lè máa gbà ní àánú ọlọ́run lágbèrè yẹn ti lè gbà òun ni àwọn ọ̀rẹ́ káàkiri àwọn ẹgbẹ́ náà wá wo nínú pàtàkì àdúrà ẹ̀rí pé babaláwa ádà bàbá yìí babaláwa ádà yìí ó ṣe ọlọ́run nígbà tó ń sọ pé láti gbà fún ààrẹ láti ṣàjára ti láti gbà fún. Ẹ má súnmọ́ ẹ̀dí méjèèjì ẹ má súnmọ́ igi yìí o èso yìí ẹ má súnmọ́ o wọ́n wá ṣe kí ni wọ́n yìí rò sọ́lọ́run lẹ́nu wọ́n súnmọ́ èso yẹn ọlọ́run wá bínú sí wọn ọlọ́run wá lé kí wọ́n máa lọ sínú ayé. Ẹ gbọ́ bí. Mo wà pẹ̀lú yín bàbá a wà pẹ̀lú yín ẹ mọ̀ pé àpilẹ̀sọ ni a wà pẹ̀lú yín digbí. Kí wọ́n máa lọ sínú ayé. Nínú ayé tí wọn lóun sọ pé wọn máa lọ yìí kí ni wọn fẹẹ lọ sí inú ayé yẹn n kò lè lóòótọ tó ara wọn lọ ayé. Ìgbà tí wọn gbé orílẹ̀ ní ayé àwọn náà ni àwọn wà nínú ẹ̀ṣẹ̀. Nínú ẹ̀ṣẹ̀ tí wọn wà kí ni wọn lè fi yọra wọn kó lọ ẹ̀ṣẹ̀. Ọlọ́wọ́ gba mẹ́sàn-án lámú ní Áfíríkà náà wáyé láti ìdílé lànà wọ́n kẹ̀rọ àmúnáyé lánàkúlẹ̀ lẹ́ nítorí pé ẹ̀ṣẹ̀ wa ò lè jẹ́ ká rọ́mọ bí ẹ̀ṣẹ̀ wa ò lè jẹ́ ká ní ibi tí à ń lọ
If it has no foolish, you can add, it is the part of our mercy. Although, well, we did you well, the bath for it to Lawako Nimuja, it will be very, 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 forgiveness is very, very important in our own life. Because we are looking at the Ẹ̀ṣẹ̀ ni máa ń dènà gbígbà àdúrà. Máa ka àwọn ọkọ̀ mẹ́wàá kan fún wa. Tó jẹ́ pé kí sí bẹ̀rẹ̀ ṣe lè máa fi ìkọ̀ mẹ́wàá yìí. Tó jẹ́ pé ìyẹn ó rọ̀ bẹ̀rẹ̀ nínú ìgbésí ayé. Gbogbo ẹni tí wọ́n bá ní ọ̀họ́ tí ò rere nínú òwúrò rẹ̀ tí wọ́n ṣẹ̀kùn tó mẹ́wàá. Tó bá ti ṣẹ́kì kan fún ìwé wáyé, ìyẹn ló ń tẹ́kọ́ mọ̀ yìí pé ṣé kì í ṣe fún bẹ́yà òun gbọ́gbọ́n ló ń ṣọwọ́ ara òun fara òun wá sílẹ̀ nínú ìgbésí ayé òun tí ò jẹ́ ká gbọ́ àwọn gbà. Kò tó lè gbà lọ́wọ́ àwọn yìí ká gbọ́ ààrẹ tó lè gbà ìkọ́ mẹ́wàá yìí ò kàn ṣe é mọ́. Tó bá yọ ọkọ mẹ́wàá yìí nínú ìgbésí ayé rẹ̀ ó ti dìde lọ sí iwájú ọlọ́run tó bá ti gbàdúrà àdúrà rẹ̀ máa tètè máa gbà. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ọkùnrin ọ̀gá náà ni pé àyè nígbà pé sọ́ba tó ga ẹ kì í jẹ́ ká gbọ́ yẹn gbà. Ẹ̀kejì àyè ṣe dáadáa fáwọn òbí ẹni àwọn òbí ẹ ò gbọ́ ọ̀gá sálẹ̀ ẹgbẹ́ àwọn ọmọ ìgbẹ́ ọmọ ló jẹ́ lọ́ta. Níjọ́ tó bá ti yọ kúrò ní ìgbésí ayé ara rẹ̀ pé látẹ̀yìn lọ màá máa ṣe tọ́lọ́run látẹ̀yìn lọ àwọn òbí méjèèjì òbí náà máa wò ó pé òkè kí ni kọ́tún mi náà nítorí àwọn ọmọ ọgbà ọkọ̀ ní wá sáyé kí lèmi náà lè ṣe pọ́n tí wọ́n máa fi máa dùn. Ìyẹn ni òbí tẹ́kọ̀ọ́ náà ń dínà oore wọn ẹ. Ẹ̀kẹta bẹ́ẹ̀ òun náà ni pé ìwọ́n tó bá ti dépò pé o ti gbàlágà o ti dépò ilé wọn náà ti níyàwó. Báwo ló ṣe ń ṣe síyàwó rẹ ní ilé? Ààrẹ tó kọ́kọ́ wò nìyẹn tó ń pè ní àwọn ọkọ̀ tó súnmọ́ yẹn lákọ̀ọ́kọ́ nìyẹn tí ọkọ̀ kan kò pé ṣé lè ti ṣẹ́ bẹ̀. Ṣé bẹ̀ kọ́ ni mo ti bí ya? Ṣé bẹ̀ kọ́ lọ̀rọ̀ mi ti ń bàjẹ́? Ṣé nǹkan tó bẹ́ẹ̀ fi máa ṣàdúrà káàkiri àti òfìgbà kọ́ nìyẹn? Tó bá tún wá ń tún àwọn ènìyàn ṣe nípa àwọn ọmọ ẹ kí ni wọ́n náà ń ṣe fáwọn ọmọ sọ́nà pé àti ń sọ̀rọ̀ bàbá àti ń sọ̀rọ̀ báyìí. So kí ni wọ́n náà ń ṣe fáwọn ọmọ ẹ? Ìjẹ́ responsibility rẹ tó yẹ kó jẹ́ kí àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe. Tó bá jẹ́ pé wàá ṣe responsibility rẹ lórí àwọn ọmọ ó yẹ kí o ṣe lórí ìyàwó àwọn ará ilé ẹ̀ ò gbádùn ẹ àwọn ẹbí rẹ ò gbádùn ẹ tó bá gbàgbà. Tó bá lérò bá bẹ̀rẹ̀ gba àdúrà rẹ̀ gba o. Ẹlẹ́ẹ̀kẹrin ló kù. Ẹlẹ́ẹ̀kẹrin ló kù báyìí. Ẹ ti sọ mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin. Kì í pa tó wà nínú rẹ̀. Kì í pa. Àti pàtàkì. Ok. Ẹ gbọ́. Ẹ tún sọ bàbá. Backbiting. Ẹ tún sọ. Backbiting. À ń gbọ́. Kí a máa sọ̀rọ̀ ìyàn lẹ́yìn. Kí a máa sọ̀rọ̀ ìyàn lẹ́yìn. Tó jẹ́ sí pé láyé ẹ̀ òun tó báwo ni tí ó ṣe ń da àti kó máa sọ̀rọ̀ ọmọ làkejì ẹlẹ́yìn. Kó máa wọ́n tí a lágbájá wọ́n wà ní lágbájá owó ṣe owó tó ní ẹ̀ kò kọ̀ ṣàdédé lówó owó ṣọ́ọ̀bù mi. Ọ̀rọ̀ ọ̀kọ́ wà nígbà tó níyàwó ṣé ó lè wọ́n pèrè sórí tó fi níyàwó. Àwọn ò ní padà bímọ ọ̀rọ̀ náà wà ló bífì lórí o bífì lórí ọ̀rọ̀ ara rẹ. Tó o bá ń gbàdúrà gbàdúrà rẹ ò lè gbà bá wọn. Ẹ gbọ́. A wà pẹ̀lú yín bàbá. Àwọn ọ̀kan tó tún ṣe pé òun
I want to know.
Agbadun yin o di mejo baba. Oku meji bayi. Eleke.
Elekesan loku ba e. Sele kesan na bere ke wa. Iro elekesan loku e ti so mejo. Okay, but so mejo. Ben. Okay, eleke wa to le eleke wa ru wa lo mi ba e baya ba ara ti eleke so. Oda. Eleke wa be ni. Ebi to lo ba da isi. Inu oru to lo ba da isi to wa ti tele. Go fi te go se. Inu oru ye. Allah ti so ko wa ti ulwa wa ti rasul wa ulu li amru minkum. Inu oru ni se won so pe ko. Mi se ilu wa ni pe Okay. Cherry Roma La Ame Roma Ala le ka Mbina Olo ne yipi do le yon Olo kwa no te kwa Ochi ba mbalo Cherry Roma Ba kwa le yon Iro yo koma suye Bebi yon be kwa Kwa yon se kena kwa yon ba Ebi do besa kwa yon yon suye Iro ba ni wa kye Corona virus, actually.
nítorí àbúrò ní ìgbẹ́ níta tí ò lè dẹ́ka ní àgbà ó pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn lábẹ́ yí tó bá fún bàbá fẹ́ ní abẹ́ yí ni ṣùgbọ́n àìsí yẹn àwọn ọmọ gẹ́gẹ́ bí onímọ̀ ohun gbogbo àwọn láti. Bẹ́ẹ̀ sì ni ojoojúmọ́ a nínú ọ̀tọ̀ ní àwọn ọmọ tó ti ayé o lánàá wọ́n ṣiṣẹ́ ni o. Ẹ ṣe bàbá ojú òní tì yín ìbàjẹ́ ayé òní bá yín ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà ní ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ lọ́sẹ̀ yìí tí mo mọ̀ wípé abánika tẹnubọ̀ tá a wà lórí rẹ̀ fún àìmọye ìṣẹ́jú tá a sì ní lè yanjú rẹ̀. Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ kan ṣì wà nínú agodo ikùn yín láti sọ lórí ọ̀rọ̀ tí àyàn náà iná pẹ̀lú ṣùgbọ́n àkókò ẹ mọ̀ wípé ààrí ọjọ́ ààrí musoloko ṣùgbọ́n ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àkókò lórí ètò yìí èmi àti yóò sì tún jọ wọlé padà tá a tún jọ mọ́ ṣàlàyé ọ̀rọ̀ ẹ lọ. Àwọn èèyàn ń tẹ̀lé wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń tẹ̀lé wa lórí ojú òpó yìí ṣùgbọ́n kó má dàbí ìgbà tó jẹ́ wípé àwọn nǹkan míì tó yẹ láti ṣe nínú abala yìí àṣe. Ẹ sì ní ìṣẹ́jú bíi 30 ìṣẹ́jú láti lò nínú abala kejì ètò yìí. Lábala ni lábala kejì ẹ sì ní àwọn ìṣẹ́jú láti lò ṣùgbọ́n wọ́n jẹ́ kẹ́ ẹ fi ọ̀bẹ kẹ́ ẹ fi kó níbi tí ẹ déhun láti ibẹ̀ náà láti mọ ẹmọ̀ pé lọ́jọ́ ànábí tẹ́ ti dé náà láti mọ lọ́jọ́ ti tòní láti ibẹ̀ náà láti mọ láti mọ tẹ̀síwájú ká lè sáré ṣe àwọn nǹkan kan àbí ìkejì tó yẹ ká ṣe lórí abala yìí ká tó lọ sínú abala kejì yìí. Ìbàjẹ́ ayé òní báyé lágbára èdè ìbàdí ojú òní tìyín ẹ̀kọ́ àti mọ̀tẹ́lẹ́dùà fún yín yìí ayé òní gbà lọ́wọ́ yín ojú òsì ní tìyín lágbára èdùmarè. Nǹkan mẹ́wàá tẹ kàálẹ̀ tẹ ní a gbọ́dọ̀ gbárí pé à ń wò dájú kádùá wa tó lè gbà yìí ó jẹ́ nǹkan tí ó ran ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́wọ́ nínú rẹ̀. Àwọn nǹkan tí ẹ sọ tó múnú mi dùn ni pé gbígbàgbọ́ nú Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ yẹn ní gbàdúà tí ò ní gbàgbọ́ nú Ọlọ́run ẹnu lásán ní fi gbà wọ́n kàn rí pé ń gbàdúà ni ẹlòmíì ń lọ ilé ìjọsìn ń gbàdúà ṣùgbọ́n kan rẹ̀ jìnà sọ́lọ́run kò sí gbàgbọ́ nú kò dọ́lọ́run mọ̀ kò sì gbàgbọ́ nú Ọlọ́run tí ń gbàdúà sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà bẹ́ẹ̀ lórí ilẹ̀ ayé tí wọ́n sì mọ̀ sọ pé àdúrà àwọn ò gbàdúrà àwọn ọ̀pá. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà lórí abala yìí tí a jọ máa yànnàná ṣùgbọ́n ojúkùn ìtọ́jọ́ ojú òní tìyín ìbàjẹ́ ayé òní báyín lágbára èdèmàrè. Ẹ jẹ́ kẹ́ ẹ fi yìí ṣèlọ́ kúrò lórí abala yìí fún ti ìgbà iná. Abala kejì á padà wọlé tátùjọ ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ní ojú abala kejì èyí tí ń bọ̀ lọ́nà. Ojú òní tìyín bàbá adúpẹ́ pọ̀kọ̀lọ́wọ́ yín ire o. Ẹ ṣe bàbá bẹ̀rẹ̀ tí ń bọ̀ káàkiri ogun mẹ́rin àgbáláyé ẹ̀rí pé nǹkan kí sẹ́sẹ̀ ràgó ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà lójú ìpètà lójú ìpètà gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì wà lórí abala tí a yànnàná yìí láti sọ ṣùgbọ́n àkókò ọjọ́ ni àrímúso lókun àkókò ó ń sáré lọ gbèrègbèrè. Ẹnìkan sì wà lójú òpó tá a dá dúró sójú òpó ẹ jẹ́ kájẹ́ káwọn náà dá sí tán bá sì wà lójú òpó yìí ká jẹ́ kí wọ́n wò ó ṣùgbọ́n tó bá ti kúrò lójú òpó a máa tẹ̀síwájú ní orí abala ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí. Bàbá ẹ má bínú pé a dá yín dúró sójú òpó ẹ ń bọ́rọ̀ kan lọ tá a jẹ́ kẹ́ ẹ wọkọ̀ rẹ̀ gúnlẹ̀ láàrin ìṣẹ́jú bíi mélòó ẹ sáré wọkọ̀ rẹ̀ gúnlẹ̀ torí èmi àti yóò sì tún jọ padà sórí abala tó kàn lórí ètò yìí náà pẹ̀lú ẹ sáré wọkọ̀ rẹ̀ gúnlẹ̀. ẹ mọ̀ sọ òyìnbó lọ ètò yìí wà fún òyìnbó àti gbogbo ẹ̀dá tó wà lórí ilẹ̀ ayé pàápàá bá fẹ́ sọ yorùbá ẹ sọ òyìnbó kò sí pé gbogbo èdè ló ṣe pàtàkì gbogbo èdè náà la sì gbé lárugẹ ẹ sọ òyìnbó nítorí ọ̀pọ̀lọpọ̀ yẹn ń gbé wa tí wọn gbọ́ èdè tí à ń sọ láti jẹ́ kí àwọn náà kan lè wọlé sínú nǹkan tí à ń sọ ẹni sọ ẹ bá sì fẹ́ sọ yorùbá ẹ sọ yorùbá kò dọ́lọ̀ lọ́wọ́ kò sì dí wa lọ́wọ́ pẹ̀lú. And it's a two-way communication between man and God. When you talk to God, you expect God to talk, to reply you back. So it's a two-way communication. So many people are talking to God. They are not waiting to hear, to get a response. So they just walk away. God is always speaking, giving information on the next step to take. But these guys are not around to hear what he's saying so that they will know the next step. And it's one of the reasons why prayers are not being answered. Patience is important. Ability to hear God and know what he's saying per time is always also important. So anytime you open your mouth to pray, you are telling God that I am ready to take responsibility.
I am ready to take responsibility. He said, knock, and it shall be opened unto you. He said, ask, it shall be given. He said, seek, and you shall find. So all these processes of asking, of knocking, of seeking, they are very, very important. They are processes that you must develop capacity to know how to get results from them. There's a way you knock that you get results. Knocking is not just you knock one time and you don't get a response and you walk away. You not get results. Many people knock particular doors. They knock at particular doors, but by the time the door will be open, they are not well dressed. They are not wearing good clothes. So the person who opened the door to them pushed them away. He said, how can you appear in my place like this? They have been knocking, but they lack the understanding of looking all right, dressing well. They lack basic dress sense. And in other way, some people knock. While the door open, they already disappear out of the door. They don't have patience. Some people, when they knock, before the door opened, they already disappear out of the door. So by the time the door is open, they are nowhere to be found. And I also say that many of them, when the door is opened, the kind of dress, the kind of apparel and the garment they are putting on is nothing to be welcomed. The person who opened the door cannot allow them to enter his office the way they dress. And thereby, he pushed them away. Many of them, they are well-dressed and they allow them in, but by the time they sit down one-on-one with the person who will hand over the answer of their prayer to them, they don't have the right words in their mouth to respond, to reply, whoever is helping them. Let's say, for instance, you are inside, you open, accidentally, you enter a lift with Femi Otedola or Dangote, and he just, in less than 5 minutes, the guy said, oh, how are you? I said, what business do you want me to do with you? What can I, what help do you want from me? And the person, the richest man in the whole world is asking, prepared. He doesn't know what to ask the billionaire. And he's just opened his mouth and just give me 200,000. There's a level, there's a way billionaires think, and they want you to fit into the way they think, the way they reason. So the reply that will come from your mouth at that particular time should be able to get you something big from your helper. That thing will be able to settle your case for the rest of your life. Many of us, we have missed opportunities because we are not well dressed. Many of us, he came wearing the garment of opportunity. And inside that opportunity is putting on the dirty clothes. That opportunity is not looking touche. It's not looking beautiful. It's not well packaged. And they despise it. They say this one can never be opportunity. Many opportunities today, they don't look like a well-packaged, well-branded opportunity. Many of us are looking for finished products, finished opportunities. Yeah. But the way they appear to us, not to look deep, to see what is inside there so that we can tap into it. So these are the reasons why prayers are not being answered. The God Almighty that I know that is still on the throne is the prayer answering God. He's still answering prayer. He's still in the business of answering prayer, changing lives, and transforming destinies. And he will never stop. That is his job. The only job that God is good at is to answer the request, to grant the request of man. But a man that will not play his part will miss it. So I cannot be here and support the fact that prayers are not being answered. There's no way that I can admit, because I can see that prayers have been answered. Every day I've seen it in my life, I've seen it in the life of people around me. Those who are thinking that prayers are not being answered, they are the ones who are not doing what they are supposed to do.
Thank you so much for this light that you share with us on this question that we are asking. I really, really appreciate the time we spent together. There's another show coming in immediately after this, Who Are You? And you will be part of that conversation as well, by the grace of God. The one we are discussing right now is importance of prayer, which you are sharing many lights to. It's what we are discussing the whole week. For this week, and by the grace of God, we will be having time with you as well to bring you in. A lot of people are listening to you out there that they don't understand English as well. And you think, but when you Yoruba, I do come from Kolowo. Ye, Oju kito jo Oju ni ti ye. Okana na wo yepata kido ilai de Nigeria na nagbo leta John no pata John ji pata John soro lori eto yi un. Akoko wa oti sai lo shugwa le ye eto yi eto keji mbo ti out journey iforo tumi toro baba. Eje je ke fe yi se lo ko lori eto fun ti akoko yi na a ma ri yin ba oju oni ti lagbara edumare opolopo kan benu yin lati so sugbon akoko na nbe lori eto yi lati so oju eto ti eto ta se lowo yi oni lati wa sopin ka le ba wo inu eto mi ibi oni ba yin oju oni ti yin ke lojo ri ke nigba re e seun adupe o e se adupo o dabo eyan wa tin gbo akaki orugun bere agbalaye opolopo kan be loju opo yi lati se ati ma bala ojo han na wa ti sun abala ko mu okun ati ma woyan kuro nbe iri ayo atalafia ko ba bo aye eja gbore wole ka woyan kan bere si fi ore je gbadu loju opo ti awayi egbori usoke ka woyan kan bere si fi ore je gbadu ibaja yo ri be ti wo wa e ni subidanu gba yo ni bori eto ti nlo si bi ku ko do fun ti ojo toni ka to wa lo ko lori eto eja sai lo si abala oju oja oju awe iwe iroyin ati awon kan ti se loju awe iwe iroyin eyin o nbo ninu eto eyi to nbo ni eyin eto yi sugbon lowo lowo ta wa yi eja sai lo si abala oju oja ka gba won le se lala awon lokowo kekeke ta jo popo awon ti won fi ti won tan fi gbe ti wa laruge eja sai ripo latodo won papa la boss ẹ̀rọ pé labos kan south africa kan náà ni ẹ̀yin tẹ́ níṣẹ́ lẹ́lá ẹ̀yin olókoòwò kéékèèké ẹ̀yin níjọ níjọ ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ tẹ́ ẹ bá fẹ́ fi ẹrù yín ránṣẹ́ síbikíbi abẹ́fẹ́ ṣòwò níbikíbi labos náà nìkan ni a lè fi oògùn rẹ̀ gbárí fún yín lágbára ìdùmàrè ojú kìí tọjọ́ ojú òní tì yín ẹ já gbé labos wọlé ká gbọ́ bó ṣe lọ láti ọ̀dọ̀ labos ìbàjẹ́ ayé òní bá yín lágbára ìdùmàrè àsùgbọ́n lọ́wọ́ àwọn iléeṣẹ́ tajọ́ ń pòpọ̀ àwọn iléeṣẹ́ lálẹ́ àwọn olókoòwò kéékèèké tí wọ́n fi tiwọn tán fi ń gbé tiwa lárugẹ adúpẹ́ pẹ òkun lọ́wọ́ wọn ojú kìí tọjọ́ ojú òní tì yín lágbára ìdùmàrè ìbàjẹ́ ayé òní bá yín àtijẹ́ àtimúyín elédùn ọ̀nà fi síbi tó nira adúpẹ́lọ́wọ́ salama salama association tó wà ní jangove nílùú victoria adúpẹ́lọ́wọ́ usram ilé ibi kan ṣoṣo náà ti ń lo ewé àti egbò láti fi tọ́jú ọmọnìyàn a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ samuel olùṣègùn olùsàn tán kó àwọn òbítíbitì ẹ̀bùn fún wa ní orí ètò yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn ń bẹ lójú ètò yìí láti jẹ adúpẹ́ pẹ òkun lọ́wọ́ adúpẹ́ lọ́wọ́ gbemsis cake ibi tẹ́ ti ṣe àkàrà òyìnbó tó dára sùgbọ́ lọ́wọ́ lúlílúlí hotel ilé ìtura kan ṣoṣo táwọn lè fi ògùn rẹ̀ parí fún yín lábẹ́ olùdarí òun bàbá ọtúnba ayé ọtúnba jáyé sinmi adúpẹ́ pẹ òkun lọ́wọ́ ọtúnba fẹmi jáyé sinmi ìbàjẹ́ òní báyìí gbagbọ́ àti ìrètí tẹ́ni nínú èdè yorùbá ó jẹ wá lógún gbogbo àwọn ìlàkàkà yín láti gbé ojú ètò yìí láti gbé sókè náà ó jẹ wá lógún àti dúpẹ́ adúpẹ́ pẹ òkun fún àtìlẹyìn tí a rí láti ọ̀dọ̀ yín ojú kìí tọjọ́ ojú òní tì yín ẹ já gbé labos wọlé ká gbọ́ láti ọ̀dọ̀ labos iléeṣẹ́ kan ṣọ́tà lè fọgbọ́ ẹgbàrí fún yín service for your shipment without stress. Look no further than Labor Freight Services Solution. With a reliable, efficient, and proud air freight and shipping service, you can trust us. Let us handle your goods from origin to your doorstep. Contact us today at Sunnyside Excellence Tower, Room 518-202 Robert Sibokwe Street, Pretoria, South Africa. Telephone +27 12 341 0601. +27 73 580 5333.
akikabo sori eto wa eto yi lori le lori ikani di African Voter Radio TV Pretoria lori le de South Africa pelu ajosepo King FM 103.9 FM Ibadan ti won kale babe se pe me